àríkọ́gbọ̀n kan lọ́lọ́run fẹ́ ká kíyèsí nípa Jónà ọmọ àbá Amittai. ṣé ẹ rí Jónà ọmọ Amittai yìí ni ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ọlọ́run já kó rán lúṣẹ́ ike bá ń lọ sí Nineveh, ike ìyá wàásù kan níbẹ̀ wí ariwo ẹ̀ṣẹ̀ rán yóò tún gòkè á sọ̀dọ̀ òun. Ike Jónà ike ìyá bọ̀ bá ike kígbe sí wọn, ike kìlọ̀ kù wọn wí ìwà búburú rán o, ọyọ̀ jẹun pa ìlú Nineveh, ọyọ̀ jẹun parun. Jónà jákugbéra dípò kó yẹ kẹ́ lọ sí Nineveh, gbèrè lọ́ọ̀ mi wíbi sẹ́ kọrí sí. Jónà jáko kọrí sí ọ̀nà Jópa. Àríkọ́gbọ́n Ọlọ́run fẹ́ mú fàá létí ni o. Ọ̀pọ̀lọpọ̀ ló ránṣẹ́ Ọlọ́run kọlọ́run ti ké sí lọ sí Nineveh kó ìyá wàásù rere kò hàn lébẹ̀. Ajákun kọṣẹ́ ni, ajákun gbé òmùrìn àgbè síwájú ọ̀raran àmúdí araran lọ. Jónà kó lọ sí Nineveh kó ìyá kígbe sí hàn kó wí hàn ṣùgbọ́n ká gbọ́kànrán là tẹ̀rẹ̀ ṣá ní kọ̀ọ̀kan kìlọ̀ kù hàn kó bá èdè kìlọ̀ kù hàn wàá kó lébẹ̀. Ajẹ́pọ̀ wo ti kẹ́ wọ́n ti tún jẹ́ kọ́ Ọlọ́run rán ọ. Ọlọ́run gbúṣẹ́ burúkú ikò ni. Ọlọ́run gbúṣẹ́ kọ́ yóò pani lẹ́mí kọ́ yóò nílé lọ́ra ègbé ikò ni. Kọ́lọ́run bá ti pè ọ́ kọ́ rán ọ lúṣẹ́ rí bí ohun àyèyẹ̀ sáré yà á ṣe. Kóńkún tẹ̀rẹ̀ gan bá kẹ̀lú wájú rẹ̀ kó yóò kó ṣe mú tọ́lọ́run ni mú ṣàkọ́kọ́. Ọ̀nà bá ti mú ṣe Ọlọ́run ṣàkọ́kọ́ irú ọ ní bá Ọlọ́run máa ń gbéga ni. Nǹkan yẹ kó ṣe lítẹ̀gbọ́n tẹ̀ yẹ. Mo dúró dògbà kan èdè àti ọlọ́gbọ̀gbọ́n kò á jòyà kò á lọ sínú ìgbèkùn kò rẹ̀ á sọkún kò ẹ̀ ti yà wí o gbàkọ̀nà mi ti dí bá o yémi yàjú sí Ọlọ́run àìgbọràn léwu o. Ìlòlòmí ajákun ran rí mọ́. Àìkẹ́ ẹ̀jẹ̀ bá kàkà máa mú ṣiṣẹ́ Ọlọ́run ni kàkà máa mú gbọ́ràn sí Ọlọ́run ni mo gbà kí mi kúkú kú dànù. Kèṣe kò lórí kòkó bá. Jónà lọ sí Nineveh yà á kígbe sí wọn kìlọ̀ kù wọn wíwà búburú ó ti pọ̀ níwájú mi kàn yí padà. Èjùbẹ́ yìí ni kéèké òun kò rìn ní ọlọ́ra tó bá lébẹ̀. Bá Ọlọ́run nìna òun ní ti ṣẹ̀dá rẹ̀ àṣẹ̀wá àṣẹ̀bọ̀ Jónà ọ̀yàwé o. Èyó kẹ́yọ̀ mú tẹ̀wé ìrere kẹ́yà pín ní Nineveh ọjà kò wé òní ọjà kò sọ́kọ̀ lọ́kọ̀ ojú omi hàn. Ibi sí imú Nineveh ọ̀rọ̀ òun yún ọ̀rẹ́ ya bọ̀bọ̀ lọ́kọ̀ ojú omi mìíràn. Ibi sí imú ní ti ìjọba ibikíbi kan bá kẹ́kọ̀ọ́ ẹ̀ bá ṣe jópa ọ ẹ̀ bá ṣe pájó ibikíbi kan bá kàn ètí lọ́ba ni mo bá yín lọ. Títí kan rè mú dójú omi o. Kọ́ Ọlọ́run jákun dabẹ̀ rú. Agbára Ọlọ́run pọ̀ èsìbí kan yóò sá sí. Kó yí ọ̀nà ọkọ̀ ojú omi ẹ lébẹ̀. Kó lọ sínú ọkọ̀ ojú òfurufú Ọlọ́run ẹ lébẹ̀. Èsìbí kan nìyẹn yóò sá sí. Ọ̀dà kọ́nìyàn aṣòfin Ọlọ́run. Ìgbà múre gan kọ́nìyàn bá ṣòfin Ọlọ́run. Náà ni ilé ó tó gbà kọ́nìyàn ṣàìgbọ́ràn. Nǹkan ọ̀pọ̀lọpọ̀ ọmọ ilé yìí ni. Kọ́ bá ṣàìgbọ́ràn ọ̀pọ̀lọpọ̀ èrò lọ àná wàá porọ́ wàá ṣe oríṣiríṣi wàá múra rẹ̀ pamọ́. Wémi rí Jónà bá ní ọjà kí ìyá ríra rẹ̀ bọ inú ọkọ̀ ojú omi ni ọ̀yà sásá bẹ́ẹ̀ bì kan. Ṣùgbọ́n ìgbà kọ̀ọ̀rọ̀ dójú rẹ̀ ọ̀yà kesi Jónà olórun ọjà kò jí dìde. Ìgbẹ́ náà ṣe àmọ̀wé ìránṣẹ́ Ọlọ́run ni. Ẹ̀yẹ kọ́nìyàn akọ́ṣẹ́ fọ́lọ́run Lódùmarè. Òun níṣẹ̀dá rẹ̀ òun ní dá ọ gbọ̀ràn rọrùn. Ọ̀pọ̀lọpọ̀ líkọrí sí Jópa bá nínú ayé ran. Dípò yẹ kàn lọ sí Nineveh kàn yà wàásù ọ̀rọ̀ Ọlọ́run etí ti di. Ó ti parí ayé ọlọ́mùrìn ó ti bà ayé ọlọ́mùrìn jẹ́. Kọ́lọ́run bá pè ọ́ ìfẹ́ níní sí ọ àrìmóyé ọ ní kọ́lọ́run yóò pè. Ọjà kò pe Jónà rọ́ṣẹ̀ ìránṣẹ́ ẹ̀nu ìyàwó ṣùgbọ́n ó èyí òun gbọ́rùn lé òun àṣefẹ́ rẹ̀. Kọ́ bá ti ṣe bá lọ ìwà bínú Ọlọ́run sínú ayé rẹ̀. Kẹ́ ẹ bá ṣe orí ọ̀fẹ́ Ọlọ́run kì Jónà ní ẹja kó gbé mi nì lẹ́rùn ìṣẹ́jú méjì kó bá pe yín pọ̀. Jónà kúkú ìyà lè yí ni o wẹ́yà kúkú ìyà nínú ọdún o. Nǹkan Ọlọ́run bá ti wí kó ṣe yà á ṣe gbọ́ràn ọ̀sán jẹbọ rírú lọ. Ọlọ́run já kó lè ṣẹ́nu rẹ̀ inú ẹja léyà ló dídọ̀ ọjọ́ mẹ́ta o ibẹ̀ lè ti gbàdúrà ibẹ̀ lọ́lọ́run ti ṣẹ́nu rẹ̀ gbàkan Ọlọ́run ìdẹ̀ ṣẹ́nu rẹ̀ Ọlọ́run kí ẹja ní ìkẹyà pọ̀ sí Nineveh. Ibi kò ìwé ìyòyún ibẹ̀ náà lọ́rẹ̀ padà parí ìrìn àjò rẹ̀ sí. Ẹ bá dáa kó ṣe lẹ́pọ̀n tẹ̀ yẹ kó ojúṣe kọ́ Ọlọ́run rán ọ. Mo wí abúlé ni mo wí ibẹ̀ ní nira mo wí ibẹ̀ ní ẹ̀rọrùn mo wí ẹ̀ panilébẹ̀.
kọ́ bá ti ṣọ́ Ọlọ́run ní ràn ọ́ lóṣẹ́ àti ọ́ lẹ́yìn ní àwí òmùrìn o nǹkan Ọlọ́run bá ti wí kí mi wí hàn òun náà ni màá wí. Òjó ọmọ àbálábí tán lórúkọ mi. Ire o.